Ẹ̀kọ́ èdè Yorùbá láti ọwọ́ RMA Baba Yorùbá. Àpérò èdè Yorùbá. A. Adé. Can. B. Bàtà. Shoe. D. Dòdò. Plantain. A. Ejò. Snake. E. Ẹja. Fish. F. Fìlà. Cap. G. Gèlè. Headgear. B. Gbéwiri. Thief. E. Ilé. House. G. Jagunjagun. Warrior. Key. Kọ́kọ́rọ́. Key. Li. Láàmù. Lizard. Mi. Màálù. Cow. O. Odó. Mortal. O. Ọba. King. P. Pàkúté. Mousetrap. Rí. Ràkúnmí. Camel. C. Sálúbàtà. Sandal. T. Tata. Grasshopper. We. Wàrà. Cheese. Yí. Yàmùyàmù. Fruit fly. Níbí la ó ti dúró lónìí. Láti mọ̀ sí, ẹ kàn sí wa lórí àwọn ìkànnì wọ̀nyí.